òjò rọ̀ ẹmu òsùn ògùrọ̀ òsì o. àníṣe ara máa ń fẹ́ mẹ́mu skélébé ara máa ń fẹ́ mẹ́mu torí pé bó bá rẹra ó yẹ ká fara lẹ́mu mu bára ò bá máa gún mu. ìyẹn ló ń ta Aderupoko. ìyẹn ni ti Papi olóró àwọ Aderupoko tọ́lọ fara lẹ́mu mu làwọn kan bá torí ẹ̀ kodò àwọn kan sọ pé ó ti kú àwọn kan sọ pé ó ti họ. ẹgìrà o ṣé bàbá. ẹgìrà wa tó ń sùn kó má ìgbẹ́ ògùrọ̀ wa tó ń sùn kó má ìgbẹ́ ẹmu ń sùn wá lórí ọ̀pẹ ògùrọ̀ wa tó ń sùn kó má ìgbẹ́ ẹmu ń sùn wá lórí ọ̀pẹ ògùrọ̀ wa tó ń sùn kó má. wọ́n rò pé ẹgbẹ́ ti tú. wọ́n rò pé ẹgbẹ́ ti tú ọ̀rọ̀ tó lu wá gbégbá ó tún wá jọ̀nà ìyanu ẹ wò ó ẹ tún wò ẹ wò ó ẹ tún wò ẹgbẹ́ òtú ẹgbẹ́ wà níbẹ̀. fi adapt comedy tiwa kì í ṣe pé ká sọ̀rọ̀ àbí ká panilẹ́rìn nìkan ni lórí music a wà ń bẹ̀ lórí kásàwàdà ní stage performance ó wà ń bẹ̀ àrìnjó náà làwa náà kọ́kọ́ ń ṣe láti ọdún tó ti pẹ́ tá à ń ṣeré ìtàgé nílùú ló ìletò káàkiri àwa rí i pé gbogbo eléré náà pọ̀ tó ń ṣeré nígbà náà ní orí ìtàgé kí làwa lè fi differentiate tiwa ká lè yàtọ̀ sí gbogbo ká lè yàtọ̀ sí pé akànkọrin àwádé orin tá a máa kọ ní secondary school àwàmọ̀dé o. lọ́jọ́ àdé àwọn àlẹ́gbẹ́ ẹ̀ káàkiri àtúndé o àtẹ́kìtì wáyà tó nígbà lòlùbọ́ mẹ́kọ́ ń gbà náà aláṣìbò lè. tẹ̀sán ni ti dẹnu ayé yín ẹ̀ńpọ̀rọ̀ King Sunny Ade tí ẹ ti dẹnu ayé yín. ó jẹ́ ọ̀rẹ́ wa ọjọ́ rẹ̀ wa ó sì tún fẹ́ràn wa dáadáa. àwa náà dẹ̀ fẹ́ràn àti pé mísíkì ẹ̀ ó kọ́ni lọ́gbọ́n. ẹ̀ ń gbéra ká ẹ̀yin adé Papi ló lọ sọ pọ́jọ́ rẹ̀ yín ọwọ́ ajẹ́gbẹ́ yín ni àbí nọ́ọ̀sẹ̀ tó rẹ̀ sọ. mọ̀ bẹ́ẹ̀ náà màá nà yín o kílẹ̀ ń bẹ̀ ó sọ bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan. kílẹ̀ ń sọ bẹ́ẹ̀ náà. kíni ló sọ. kíni kan ló sọ. 86 ló sọ bẹ́ẹ̀ mo ní 86 ló sọ bẹ́ẹ̀ kì í sẹ́yìn lè sọ. bàbá yìí ti ok so àbúrò yín ọ̀rẹ́ yín ni. ẹni ó bá wú kó bẹ́ ṣùkúṣùkú bá ẹni ó bá wú kó bẹ́. ológìní ti dé o ológìní ti dé o èkúté paramọ́. Aderupoko àti Papi lóde ẹ máa bọ̀rọ̀ yẹn bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. ọ̀rọ̀ ẹ̀ báyìí ló mú mi gbà kí sì ní lọ mo bọ́ lọ́wọ́ iyán tó ń ṣe fáàrí sí mi ọ̀rọ̀ ẹ̀ báyìí ló mú mi gbà kí sì ní lọ bàbá. kò lè ṣe kẹ́mù mọ́ wa o kò má lè ṣe kẹ́mù mọ́ wa o torí pé ẹ̀mí ẹlẹ́mu kò lè rí Fanta kó yọ kò lè ṣe kẹ́mù mọ́ wa o àti pé bẹ́ẹ̀ mú bá dé o ṣe ló yẹ ká parí ẹ̀ kò lè ṣe kẹ́mù mọ́ wa o. ẹ̀mí ò ní Fanta kò lè rẹ́lẹ́mù kó yọ kò lè ṣe ìjà mọ́ wa o. ọtí tó tó mojúbà ọmọ ọlọ́tí. ọtí tó tó mojúbà ọmọ ọlọ́tí. bọ́tí bá ń bẹ níwájú ẹ. wọ́n máa pè é ní padi àtàtà ọmọ mutí. bọ́tí bá ń bẹ ní kò rẹ sàn. wọ́n máa pè é ní padi àtàtà. ẹ tí ì sọ bẹ́ẹ̀ yẹn àdìsàn ní ṣe pàdé kí ló dé tẹ́ ẹ fẹ́ràn ẹ̀ tó bẹ́ẹ̀. torí pé ìgbà tí Sunny dé tó ti Amẹ́ríkà dé ní 1976. 75 okay. Sunny Ade yawere. ẹ̀tún ó yawere.
tí wọ́n sọ bẹ́ẹ̀ tí wọ́n sọ bẹ́ẹ̀ tí àwọn ayé tó ní máa kẹ́lí tí wọ́n fi dà sáwọn lọ tútù tán tútùkùtù. tí wọ́n sọ̀sọ́kùsọ nígbà náà ni wọ́n ní Sunny Ade ya mọ́ńkẹ́. wọ́n ní ó gan mọ́jìtá wọ́n àmì ló gan mọ́jìtá nílùú ọba wọ́n àmì lọ olódì wọn ya wèrè gbogbo information ti kún kó tó dé Nàìjíríà. ẹ bá mi fọ́lọ́ ètò ìdáadáa ẹ dákun ẹ fọ́lọ́ ẹgbẹ́ ìgbà àwọn ọ̀rọ̀ wa rí báyẹn gbà tó wá ń bọ̀ tí gbogbo ẹ̀ ti sá tó ti ságbálá tó ti sápolo tó ń bọ̀ àwọn ọmọ tó jẹ́ àwọn tó ń gbé rẹ́kọ̀dù wa jáde gbà yẹn yẹn kẹ́ẹ̀ṣọ́ pẹ̀lú àwọn èèyàn ẹ̀ wọ́n wá fẹ́ welcome ẹ̀ ní tennis club ní Ìbàdàn bí wọ́n wá pè pé káwa báwọn welcome Sunny Ade ẹni táwa dẹ̀ ti nífẹ̀ẹ́ sí gidi gan ni gbà yẹn wá lọ sí ní tennis club yẹn láti kọ́kọ́ lọ pàdé Sunny Ade tá a kọ́kọ́ fi introduce comedy on stage níbi tó bá ti ń ṣe party kò sẹ́ni tó ń ṣe kò sí rárá kò sí pé ká gbé rere lọ sórí stage rẹ bí wọ́n ti ń ṣe Sunny ló bẹ̀rẹ̀. he started it. Oh God. Oni o Jesters International adẹ̀dẹ́bẹ̀. ó stop fún wa nígbà tó ṣeré dáadáa. bẹ̀rẹ̀ láti kọ́kọ́ ṣe Jacob is cool is totally cool. nígbà tá a débẹ̀ tá a kọ́kọ́ fi bẹ̀rẹ̀ kò yẹ òun náà ò yẹ akàdébẹ̀ adẹ̀gbẹ́gì tá a lọ́wọ́ kò mọ̀ tí ó rò pé akàgbẹ́gì ìdáná lọ́wọ́ ni kálukú dẹ̀gbẹ́gì tẹ́ lọ́wọ́. igi tí ò ní náà nì. àwa ti dára sí. lọ́nà tí bá a ṣe bẹ̀rẹ̀ nínú ọmọdé yìí. pọ́n tí ẹgbẹ́ yẹn wá ẹgbà mọ́ làwádìí bí kẹ́ o. ewédú ni màmí ó sè lọ́la ẹ̀fọ́ kọ́ ni màmí ó rò lọ́la mi ò mọ̀ mo ti mọ̀ yé o mi ò mọ̀. èèyàn ńlá ni ó contribute sí ìgbésí ayé wa dáadáa torí pé bí a ṣe ṣeré ọjọ́ yẹn tí wọ́n fi crown rẹ̀ ní King Sunny Ade ọ láti kẹ ọjọ́ náà lójú pé èèyàn lè máa gbé jìtá igi lọ lásán tí ó sì máa sàn kankan tí ó sì máa ṣe nǹkankan tí ó sì nítumọ̀ tó wá jẹ́ pé gbogbo orin rẹ̀ tí òun kọ ẹ̀sùn girigiri ẹbọ mi ò ń gbà náà tí ẹ ti yí dànù ẹ yí sí nǹkan mi nígbà náà so òun náà wá ń surprise pé orin tòun wọn tó ti sọ́ọ̀dì nǹkankan mi àwa ń fẹ́ náà gbé jìtá sí kò mọ̀ gbà tí ó sọ fún kan náà keyboard àtàwọn olémele pé kán lọ báàkì n tà ṣeun ní ẹ bá ń fi ìlú báàkì ẹ wẹ́rẹ́wẹ́rẹ́ àti jìtá kò sí jìtá ń bẹ o àwa là ń fẹ́ náà ta jìtá ṣùgbọ́n omele nkankan ní ẹ bá fi bù lọ́ bá dùn làwọn èèyàn bá hóye kí n la wí nǹkan ká fóòkù òkú gbà Yínká Ẹ̀sọ́ tó mú wa lọ ọmọ Iléṣà ni Ìjẹ̀ṣà ni àtìgbà náà mo ti fẹ́ràn àwọn Ìjẹ̀ṣà pé láti mọ bá sọ̀rọ̀ torí Ìjẹ̀ṣà lọ́rẹ́ mi. torí pé Yínká Ẹ̀sọ́ ló fẹ́ yèyé rẹ̀. alẹ́ gẹ̀gàn ló fẹ́ yèyé. alẹ́ gẹ̀gàn ló fẹ́ yèyé rẹ̀. ló fẹ́ yèyé ebukú yìí. yèrú burúkú. ló fẹ́ yèyé èyí onírúmú onírúmú. sífù alẹ́ gẹ̀ ló fẹ́ yèyé pápá lolo. ẹ̀ka bá ní ká máa sọ̀rọ̀ Sunny Ade tí lè máa fi sú. bá a ṣe à ń gba bó ṣe à ń gba booking fún wa nìyẹn gbogbo ibi tó bá ti fẹ́ ṣeré. ó mẹ́kì ẹ̀ n tí mo pè é fún. gbogbo tí ibi tó bá fẹ́ lọ. n tí mo pè é fún sáwọn bó kò yé yín. kò tí ì yé wa. nbẹ gan ni ọmọ mi ò lọ bí eré mi ò lọ ti ṣe bàbá Jennifer ni bàbá jòkújòkú ni Papi lolo and Aderupoko orin ti lọ ẹ má fẹ́ kọ́ máa lọ gbọ́ níbi ìjọba ti gbọ́. n tẹ́ mi pè é fún láti bá àwọn òṣèré sọ̀rọ̀ ni. jùjú ni o fújì ni o nítorí ọjẹ́ láyé ẹ má kanra mọ́ máìkì. a dà fún ẹ. má kanra mọ́ máìkì yà káàkiri nítorí pa ọmọ tó ní ojú ẹni tó mú máìkì tó fẹ́ lo máìkì ẹ lọ. ire kálukú ò ní fò. má kanra mọ́ máìkì inú ayé. kó máa ní kọjá ẹ. Ọ̀túndé. ire tèmi. bàǹpàkẹ́wìn wá o. wọ́n ní kọ́ bọ̀ sàmì ní jẹ́sí ó ń ṣe fáàrí. wọ́n ní kọ́ bọ̀ sàmì ní jẹ́sí ó ń ṣe fáàrí. bọ́lọ̀ ń bá gbàdúrà èèyàn bọ́ bá wà lóde ibi ọba jókòó sí ire rẹ̀ ọba wọn ó sì fi nǹkan kan àmúgbádùn yìí ẹgbà. n bí mo lọ rẹ ṣe rí ẹ má ti lọ kí má ti lọ. wọn á wo mọ mike
Sunny òwò mọ́ Mike láíláí tẹ́ ẹ di sìn bẹ́ẹ̀ ni ọlá rẹ̀ ọlọ́run anytime ni. ẹ lè lo máìkì eléyìí ní ẹ lọ tẹ kí náà gbé kì ẹ ti bá ń ṣe bẹ́ẹ̀ kì í tanú ọlá bẹ́ẹ̀ ni ibi lèmi sọ ti mi dẹ̀ sọ ti yín tí mo pè fún nìyẹn ẹ jọ ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ nìkan o ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ní Amẹ́ríkà ní London níbi gbogbo ńdàgbáyé ẹ wo àwọn bàbá yìí ògbà ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ di sí wọn wà á tẹ́ èmi ń bẹ lọ́hùn pé kí Ọlọ́run ọba mi kọ́ lọ́rọ̀ ẹ̀mí mi kó sì fún